A kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun, a sì tún kú déédé ìwòyí o. Ìròyìn lérèfé ni mo mú wá sí etí ìgbọ́-yín. Ẹ jọ̀wọ́ ẹ wá nǹkan fìdílé láti tẹ́tí sí ìròyìn lérèfé tòní. Láti ẹnu ọmọ yín ìyáàfin Lydia Ọbọ́falẹ́yẹ. Òṣèré eré orí ìtàgé Destiny Etiko ti sọ síta gbangba wálé ayé lórí ẹ̀rọ ayélujára ti Instagram rẹ̀ ní ọjọ́ Ajé wípé òun ti pàdánù mílíọ̀nù 5 náírà (5 million naira) lórí fífi ọwọ́ sọ̀yà wípé agbábọ́ọ̀lù kan ni yóò gba ìdíje ife ẹ̀yẹ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti àgbáyé láàrin ilẹ̀ Spain àti orílẹ̀-èdè Argentina. Ó wáá ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ pé ìgbà àkọ́kọ́ tí òun yóò ṣe irú rẹ̀ nìyí tí òun sì pàdánù owó iyebíye bẹ́ẹ̀, àti pé òun kì yóò tún dá irú rẹ̀ láṣà mọ́ láéláé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn Punch. Ètò ìdìbò sí oríṣiríṣi ipò ti ẹgbẹ́ Nigerian Bar Association (NBA) ti ọdún 2026 wáyé ní ọjọ́ Ìsinmi, èyí tí amòfin àgbà ìyáàfin Oyinkanṣọ́lá Bádéjọ Òkúsànyà jáwé olúborí sí ipò ààrẹ pẹ̀lú ìbò tí ó dín díẹ̀ ní 12,317. Alága ti àjọ elétò ìdìbò NBA, Ahmed Ejelame Sani, ni ó kéde èsì ìbò sí ipò ààrẹ ẹgbẹ́ yìí lápapọ̀ ní olú ilé ẹgbẹ́ wọn tí ó wà ní ìlú Àbújá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn Vanguard. Alága àpapọ̀ àná tẹ́lẹ̀ rí ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Dókítà Abdullahi Umar Ganduje ti sọ fún gbogbo ènìyàn níbi ayẹyẹ ìta gbangba kan ní ìpínlẹ̀ Kano ní òpin ọ̀sẹ̀ tó kọjá wípé Àtíkù tàbí Òbí kò ní ẹnu kankan ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà rárá, tí wọn kò sì tún ní àwọn alátìlẹyìn tó pọ̀, èyí tí wọ́n lè fi lé ààrẹ Tinubu tàbí ṣí nídìí kúrò lórí àga ipò ààrẹ nínú ètò ìdìbò ọdún 2027. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn The Nation. Àjọ tí ó ń rí sí híhu ìwà ìbàjẹ́ àti gbogbo ìwà tí ó jọ mọ́ ICPC ti kọ̀wé ẹ̀sùn 4 lòdì sí Bello Abubakar tí ó jẹ́ dókítà oníṣègùn òyìnbó ní ilé-ìwòsàn National Hospital Abuja lórí ẹ̀sùn pé ó fún gómìnà àná tẹ́lẹ̀ rí ti ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai ní ìwé ilé-ìwòsàn láti fi ṣe ìrànlọ́wọ́ fún wípé ó ní ìpèníjà ìlera, èyí tí ó yẹ kí ó lọ tètè ṣe ìtọ́jú ara rẹ̀ kí ilé-ẹjọ́ bá lè fún ní ìwé àyè láti lè kúrò nínú àhámọ́ àwọn àjọ ICPC. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà tún wà nínú ìwé ìròyìn Leadership. Ọ̀díọ̀wẹ̀rẹ̀ ti Ìrù ti ìjọba ìbílẹ̀ Ọ̀hìnhàn àti àwọn ẹgbẹ́ ìgbìmọ̀ àgbààgbà tí ó wà nínú ìjọba ìbílẹ̀ náà ti ìpínlẹ̀ Edo ni wọ́n kéde síta wípé àwọn kò jà tàbí béèrè fún wíwà lára níní ìpínlẹ̀ Anioma, èyí tí àwọn rí àkọsílẹ̀ rẹ̀ lórí ẹ̀rọ ayélujára gbogbo. Nítorí ìdí èyí, àwọn ti kó àwòrán àti ìròyìn náà dànù sígbó. Ọ̀díọ̀wẹ̀rẹ̀ ti ilẹ̀ Ìrù, Pa James Osakwe, àti ààrẹ gbogbo ẹgbẹ́ àwọn ìgbìmọ̀ àgbààgbà ni wọ́n buwọ́ lu àtẹ̀jáde ìròyìn yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn This Day. Igbákejì ààrẹ àná tí ó sì tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC), Atiku Abubakar ti sọ ọ̀rọ̀ àṣírí síta gbangba wálé ayé nípasẹ̀ agbẹnusọ rẹ̀ Frank Shaibu ní ọjọ́ Ajé wípé owó tó dín ní tírílíọ̀nù 13 (12.8 trillion naira) wà ní ìpamọ́ lábẹ́ ètò Service Wide Vote (SWV) nínú ètò ìṣúná 2026 ti orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn Daily Post. Ọba Charles kẹta ti yan Andy Bonham gẹ́gẹ́ bí Prime Minister ti ilẹ̀ UK ní ọjọ́ Ajé lẹ́yìn ìgbà tí Keir Starmer ti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ lọ́nà ìlànà òfin. Ìròyìn yìí wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pé àkọsílẹ̀ ìwé láti ààfin ṣe àfihàn rẹ̀ pé Bonham tẹ́wọ́ gba ipò náà lọ́wọ́ ọba tí ó sì tún fi ẹnu rẹ̀ kò ó lọ́wọ́ lẹ́yìn ìgbà tí ó gba ìwé ìyànsípò náà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn The Sun. Ààrẹ ti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC Comrade Joe Ajaero ti sọ di mímọ̀ fún gbogbo ènìyàn níbi ètò ìfilọ́lẹ̀ Comrade Godwin Abumisin Pensioner Legacy House àti ti Multipurpose Hall ní ìlú Àbújá wípé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́
tí ń ṣe ìgbáradì láti tètè ṣe àgbéyẹ̀wò owó òṣìṣẹ́ tí ó kéré jùlọ kí àwọn sì tún ṣe àfihàn ṣíṣe owó àwọn ènìyàn tí ó ti fi ẹ̀yìntì tí ó kéré jùlọ lápapọ̀ pẹ̀lú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà tún farahàn nínú ìwé ìròyìn Nigeria Tribune Online. Iléeṣẹ́ ọlọ́pàá tìlú Àbújá ti fi ọwọ́ ṣìkún mú àwọn ọlọ́pàá 4 kan tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n wípé wọ́n fi tipátipá sọ fún alága àjọ ICPC kí ó san owó tí ó tó $50,300 náírà 53,000 tí wọn kò sì mọ̀ pé alága àjọ ICPC Dókítà Musa Aliyu Sani. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní ojú ọ̀nà tí kò bá òfin mu tí wọ́n ti ń ṣe àyẹ̀wò ọkọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà tún wà nínú ìwé ìròyìn Daily Trust. Ilé-ẹjọ́ tí ó ga ní ìlú Àbújá ní ọjọ́ Ajé ti fún ọ̀gbẹ́ni Bello Bọ̀déjọ tí í ṣe ààrẹ Miyetti Allah Kautal ní àyè láti gba ìdúró rẹ̀ pẹ̀lú owó tí ó tó bílíọ̀nù 2 $2 billion lórí ẹ̀sùn jíjí owó kó sálọ, èyí tí ó dín díẹ̀ ní mílíọ̀nù 3 owó ilẹ̀ òkèèrè $2.63 million. Adájọ́ Inyang Ewo wá ṣe àfikún ìdúró rẹ̀ pé àwọn onídùúró rẹ̀ gbọ́dọ̀ jẹ́ 2 tí ọ̀kan nínú àwọn méjèèjì gbọ́dọ̀ jẹ́ olùgbé ìlú Àbújá tí ó jẹ́ ẹni tí ó ń san owó orí tí kò dín ní ọdún 3. Ó wá sún ìgbẹ́jọ́ Bello sí ọjọ́ 5, 6 àti 7 oṣù kẹwàá October 5 sí October 7. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn Premium Time. Ìròyìn eléyìí náà ló tún jẹ́ kí ó di mímọ̀ wípé ilé-ẹjọ́ tí ó ga èyí tí ó wà ní ìlú Àbújá ti fún ọ̀gá adarí tẹ́lẹ̀ rí ti iléeṣẹ́ Warri Refinery àti Petrochemical Company Limited Jimoh Yiswahu ní àyè láti jẹ́ kí wọ́n gba ìdúró rẹ̀ pẹ̀lú owó tí ó tó $500 million náírà 500 million naira, èyí tí ó jẹ́ $325,000 owó ilẹ̀ òkèèrè $325,000 lórí ẹ̀sùn 8 tí wọ́n fi kàn wípé òun náà kó owó ìlú jẹ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí náà wà nínú ìwé ìròyìn The Guardian. Ìròyìn lérèfé tòní kò ní jù báyìí lọ. Ṣé tẹ̀ǹtẹ̀ ti gbọ́ mi ní gbogbo ìgbà? A tún máa pàdé lọ́jọ́ mìíràn láṣẹ Èdùmàrè fún àkọ́tún ìròyìn lérèfé. Ẹ má ṣe aláìlọ́kàn sí YouTube channel ìròyìn lérèfé. Kí ẹ jọ̀wọ́ kí ẹ bá mi subscribe. Kí ẹ má tún gbàgbé láti fi èròǹgbà yín ránṣẹ́ sórí rẹ̀ kí ẹ bá lè máa ní àǹfààní láti máa gbádùn ìròyìn lérèfé síwájú àti síwájú sí i. Ẹ ṣé mo dúpẹ́ tẹ́ ti gbọ́ mi nígbà gbogbo. Ó dàbọ̀.